máyégún akéwì Oòduà àǹtílé toko mo fẹ́ wí bóróńbótò mo gbé bóróńbótò dé àsìkò tún tó tí mo fẹ́ forin ròyìn ohun tí ń ṣẹlẹ̀ fáráyé gbọ́ àwòdì mi lọ sí ìbàlọ́rẹ̀ yẹ wọ́n ṣe bẹ́ẹ̀ yẹ kú bẹ́ẹ̀ ẹyẹ òkú wèrè kan ò lè díṣẹ́ ọba lókè lọ́nà ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta máyégún akéwì Oòduà mo tún dé bí mo ti ń dé mo kí yín ẹlẹ́mbẹ̀ún ṣẹ̀ṣẹ̀ lọ ó tójọ́ mẹ́ta àròyé gbogbo mùtúmùwà ìṣẹ̀lẹ̀ kan àkọ́kọ́ tí mo fẹ́ pàkíyèsí ìjọba Ondo sí níṣẹ̀lẹ̀ kún omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí wọ́n wọn nílé palẹ̀ nígboro Àkókò ọ̀kà Àkókò níbẹ̀ gan ni mo fẹ́ lọ ẹ jọ̀ọ́ ẹ bá mi pe Honorable Adégbóyèga Adéfarati tí ń ṣojú àwọn èèyàn ìlà oòrùn àti ìwọ̀ oòrùn gúúsù Àkókò ìyẹn Àkókò South East Àkókò South West constituency nílé ìgbìmọ̀ asòfin Àbújá ìgbé àwọn aráàlú ni mo gbọ́ tí mo ṣe ní mo fẹ́ bá a ní gbólóhùn méjì. ẹ̀kọ́ ta fẹ́ pọ̀ wo one a fẹ́ drainage of gutter ìkọ́ta wà two bridge torí ọ̀dọ́ wájú lọ́wọ́ ibi tó bí bàjẹ́ wájú lọ́wọ́ báyìí ibẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣe covered bridge síbẹ̀. ṣàyẹn nígbà tó mi ẹ pọ̀ jù. gbogbo ẹ ṣe kí ni. gbogbo owó dànù. owó dànù. ẹ̀dá fẹ́ báyìí di pé kí àwọn ìjọba kọ́ ràn wá lọ́wọ́ kó wá jọ kó ràn wá lọ́wọ́ kó lè yàn wá ìbáṣe state level ìbáṣe federal level wọ́n yàn wá kó wá wo bí wọ́n bá wá wo wọ́n wọ́n mọ assistant tó lè ṣe fún. ó yá ẹ tún bá mi ké sí Honorable Dauda Olúwatóyìn Raymond Deputy Minority Leaders Àkókò South West constituency 1 àti Honorable Agbulutọ́pẹ́ Akeem l'Àkókò South West constituency 2 nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo mo lálàyé tí mo fẹ́ ṣe fún wọn nípa àwọn èèyàn tí wọ́n ń ṣojú fún lọ́kà Àkókò Honorable Ayọ̀ Àjànà ẹ bá mi ké sóun náà alága Àkókò South West Local Government Council Area alọ́rọ̀ àjọsọ ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́ ọ̀rọ̀ mi kómokómo rò ó bọ̀. ẹ̀yin honourables tí mo dárúkọ wọ̀nyí o ẹ jọ̀ọ́ àwọn èèyàn tí ń gbé ládùúgbò Àràhà ayé pé ní wàárọ̀kà Àkókò ni wọ́n ké gbàmítọ̀mí wá tí wọ́n ké gbàjarè ẹgbani àgbàrá ti ń gbé wọn nílé lọ wọ́n ti sapásapá apá wọn ọ̀ká gbàrá mọ́ ìbàlẹ̀ kàn sí fún wọn mọ́ ládùúgbò kó tó di pé yóò di wàhálà tágbàrá sì mọ́ pé wọn lọ́mọ lọ ni wọ́n ṣe ké gbàjarè kẹ́gbà wọn kó tó yíwọ́ Honorable Adégbóyèga Adéfarati ẹ dákun ẹ dìde Honorable Dauda ọ̀rọ̀ kan yìí o ẹ ké sí Honorable Abulu tóun náà ó dìde Honorable Ayọ̀ Àjànà alága Àkókò South West Local Government Council Area iṣẹ́ ń bẹ fún yín ní ṣíṣe ẹ dákun ẹ gbà wọ́n là. gbogbo ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ẹ kú àṣẹ̀ǹdè ọba Ọlákùlẹ́yìn Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó wájà tó relé ogbó ọba Owólabí ó ti ṣèwọ̀n tó lè ṣe bá a pẹ́ láyé bá a pẹ́ ikú ni ó gbẹ̀yìn gbogbo ẹ̀dá ènìyàn ní tilé tó kó Ìbàdàn nígun mẹ́rẹ̀ẹ̀rin Ìbàdàn ọmọ agbọ́ ti kú yọ̀ oríkì tí ọ̀dẹ́dẹ́ wáyé bí ti ń rí nìbàdàn nu Ìbàdàn májàmájà tí ń kára wájú lẹ́rú Ìbàdàn wọ́n létò oyè jíjẹ wọn ṣẹ̀ṣẹ̀ nílò à ń gbé fájọlẹ̀ kí wọ́n tó yan Olúbàdàn tó kàn ìdálù nìṣèlú ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn jọ́sí ọba Rasheed Adéwọ̀lú Ládọjà lọ́kàn lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun gbogbo ọmọ Ìbàdàn ẹ kú ìgbúrò ẹ kú àmójúbà Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ onígun mẹ́rìndínlógún iná lè ró ògbọn ẹ̀jẹ̀ níyì ogún kárógun dúró rógun mọ́sá níyì Ìbàdàn Ìbàdàn ọmọ adìlẹ̀dógún ọmọ abínú sárógun sákóólé ọmọ alágẹmọ títí kékeré jọlá yíyan Ìbàdàn mèsì ọ̀gọ̀ ó yá kájọkọ́ bá Adéwọ̀lú káàbọ̀. ọ̀pọ̀ ló ń bi mí pé níbo lọ̀rọ̀ Prophet Olú Alódé dúró pé wọ́n retí láti gbọ́ mi wọ́n láriwo lọ́tún lósì ńlá wọ́n ń gbọ́ tóníkálukú ń sọ tiẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀yin ni ẹ lọ́ fọkàn balẹ̀ kẹ́ẹ̀sì mi dààmú ara yín ohun tí ọ̀sọ́nù lẹ̀ ń wá kiri mo ti sọ pé gbogbo ariwo tí wọ́n ń pa nígboro bọ́pẹ́ bóyá ìmọ́lẹ̀ ó tàn bó bá wù yín ẹ gbà mí gbọ́ bí ó sì wù yín ẹ kọ̀ntínú ìgbà àsìkò bá tó ojú gbogbo yín yóò dojú ẹni ẹ̀rọ lóye mò ń bọ̀ wọn ò ní pẹ́ dé
Máyégún ṣe bí akídanidání tí ò ní làákàyè orin wa ni wọ́n ń pè Máyégún akéwì ó ti gbowó ni. Ìdí abá ni pé wọ́n ń fẹ́ kájọ mọ́ ohun rọ́kalẹ̀ lórí ìṣẹ̀lẹ̀. Ó kù bíntí kí n parí iṣẹ́ ìwádìí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bí mo bá parí tán wọ́n padà wá sílé orin. Mo kúkú ti gbọ́ pé wọ́n ti ń fúnra wọn lóògùn jẹ. Àwọn tó ní kí n mọ́ forin ṣèkìlọ̀ fún Rótìmí Dáńdáwì mọ́. Mo gbọ́ pé Rótìmí gan fúnra rẹ̀ ó ti ń dá wọn ní sẹ̀ríà. Mo ń lọ Máyégún akéwì Oòduà mo ń lọ náà o. Mo sì tún padà bọ̀ wọn ò ní pẹ́ dé láti wá forin tọ́nà ìmọ́lẹ̀ ṣókùnkùn ọ̀rọ̀ kó mọ́lẹ̀ kedere. Ẹ lọ subscribe sí Òjó Awógbèmí Kábíyèsí TV kẹ́ lè mọ́ gbádùn àwọn orin ewì ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè.